Mo kí wa ní orúkọ Jésù Kristi Olúwa tí ó ṣe iyebíye jùlọ pé a kú ìsinmi lónìí. Mo kí wa káàbọ̀ síwájú Olúwa bí a ti ń kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Èmi ni àlùfáà àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church, Lagos. Mo gbàdúrà fún ọ lónìí wípé Olúwa yóò rántí rẹ sí rere. Olúwa yóò la ọ̀nà fún ọ níbi tí kò sí ọ̀nà. Láti òní lọ, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn ojú rere, ilẹ̀kùn ìrànlọ́wọ́ yóò ṣí fún ọ. Olúwa yóò fún tó dára tí Ọlọ́run. Láti ìgbà yìí lọ, ìwọ sì máa rí àánú Ọlọ́run gbà ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Bíbélì tí a ó kà ó wà nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20 ẹsẹ̀ 24. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 20 ẹsẹ̀ 24. Ṣùgbọ́n èmi kò ka ẹ̀mí mi sí nǹkan kan rárá bí ohun tí ó ṣọ̀wọ́n fún mi, kí èmi kí ó bá lè fi ayọ̀ parí eré ìje mi àti iṣẹ́ ìránṣẹ́ tí mo gbà lọ́dọ̀ Jésù Olúwa, láti máa ròyìn ìrere oore ọ̀fẹ́ Ọlọ́run. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí a tún ní lónìí láti wá síwájú yín. Bàbá, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí ó rán sí wa. Jésù ọmọ Ọlọ́run, gba ẹ̀yẹ wa. Bí a ti ń gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, fún wa ní etí gbọ́ àti àyà ìgbàṣe. Ọ̀rọ̀ náà tó rán sí wa jẹ́ kó ṣe wá ní rere. Gbogbo etí tí ó gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ẹ ó yè, ẹ ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orí ọ̀rọ̀ tí a kíyèsí lónìí ó ní píparí eré ìje pẹ̀lú ayọ̀. Píparí eré ìje pẹ̀lú ayọ̀. Ìgbé ayé tí a ń gbé ó jẹ́ eré ìje. Eré ìje ìgbé ayé ó bẹ̀rẹ̀ láti ìgbà tí a ti bí wa. Àti ìgbà tí a ti bí wa ni a ti ń sá eré ìje kan tàbí òmíràn. Eré ìje láti rákòrò, eré ìje láti dìde rìn, eré ìje láti sọ̀rọ̀, eré ìje láti rìn, eré ìje láti jẹun, eré ìje láti kẹ́kọ̀ọ́ kákọ́ ní àkọ́yege. Bẹ́ẹ̀ ni à ń sá eré ìje ti ìgbàgbọ́. Mò ń gbàdúrà fún ẹnìkan lónìí pé bí o ti bẹ̀rẹ̀ eré ìje, wàá ṣe àṣeyọrí lórúkọ Jésù. Gbogbo ènìyàn ló máa ń sáré, ṣùgbọ́n kìí ṣe gbogbo èèyàn ló máa ń parí eré ìje. Gbogbo èèyàn ló máa ń sáré, ṣùgbọ́n kìí ṣe gbogbo èèyàn òun ló ń gba èrè. Àdúrà mi ni fún ọ pé ìwọ yóò gba èrè ní orúkọ Jésù. Bí a ó bá parí eré ìje wa dáadáa tí a ó sì gba èrè, a gbọ́dọ̀ rí dájú wípé ìgbàlà wa nínú Kristi ó jẹ́ èyí tí ó múnádóko. A gbọ́dọ̀ ní ìrírí ìgbàlà èyí tó jẹ́ òtítọ́. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ wa ó gbọ́dọ̀ jẹ́ èyí tí ó fi ọkàn tán Jésù nìkan ṣoṣo. Ká sì ní ìpòǹgbẹ ọkàn láti sin Ọlọ́run pẹ̀lú gbogbo ipá wa àti gbogbo agbára wa. Kí ìfẹ́ wa sí Jésù Kristi Olúwa kó jẹ́ èyí tí kò ní àbàwọ́n, tí kò sì ní àbùkù. A ò gbọ́dọ̀ jẹ́ kí wàhálà ayé, ìdààmú, ìṣòro àti ìpọ́njú tí bẹ́nu ayé kó mú wa kùnà kúrò nínú eré ìje tí à ń sá. Bákan náà la gbọ́dọ̀ jẹ́ kí àìdọ́gba tó wà nínú ayé
tàbí àwọn ohun tí a ń là kọjá bóyá ìṣedéédé wa kó mú wa kùnà eré ìje àti adé ayọ̀ tí ó wà níwájú wa. Paul apọ́sítélì nínú ẹ̀kọ́ tí a ti kà ìwé Iṣẹ́ àwọn apọ́sítélì orí 20 ẹsẹ̀ 24, Paul apọ́sítélì sọ níbẹ̀ nípa iṣẹ́ ìríjú rẹ̀ pẹ̀lú ìjọ Éfésù nígbà tí ó rin ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta. Ó dúró ní ìlú kan tí a pè ní Mílítíù. Níbẹ̀ ni ó ti ń bá àwọn alàgbà nínú ìjọ sọ̀rọ̀. Ó ń ṣírò àwọn iṣẹ́ ìríjú rẹ̀ àti àwọn nǹkan tó ràn án lọ́wọ́ láti sá eré náà ní àṣeyọrí láti gba èrè. Ó ń sọ níbẹ̀ ní àkọ́kọ́ wípé ó ń sáré ìje yìí pẹ̀lú ọkàn ìrẹ̀lẹ̀, pẹ̀lú ìwà tútù. Bákan náà ó ní kò ní kọ́lọ́fín ohun kankan pamọ́ bí kò ṣe pé Jésù Kristi ó ní èrè rẹ̀. Ó sọ wípé òun ṣiṣẹ́ láti ilé dé ojúlé. Bẹ́ẹ̀ ni ohun kan tí ayé yìí kò mọ́mú ní àyà rẹ̀, kò jẹ́ lógún jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó sì ti kan ara rẹ̀ mọ́ àgbélébùú pẹ̀lú ti Kristi Jésù. Nínú orí ọ̀rọ̀ tí a ń kíyèsí lónìí, píparí eré ìje pẹ̀lú ayọ̀, àwọn nǹkan mẹ́ta pàtàkì ó ní orí ọ̀rọ̀ wa yẹn ló ń sọ fún wa. Píparí eré ìje àti ayọ̀. Píparí ó túmọ̀ sí pé kéyìn ó ṣe àṣeyọrí, kéyìn ó ṣe àṣeyege, kéyìn ó bẹ̀rẹ̀ kó sì parí rẹ̀, kéyìn ó ní ìfojúsùn kó sì mú kí ìfojúsùn yẹn kó wá sí ìmúṣẹ. Nígbà tí a sọ nípa eré ìje kìí ṣe ti orí pápá, ṣùgbọ́n ó ń sọ nípa ìgbé ayé, ó ń sọ nípa irú iṣẹ́ èyí tí a ń ṣe tàbí ipò kan tí a yàn wá sí. Nígbà tí a sọ nípa ayọ̀ jẹ́ ìgbé ayé inú dídùn, ìgbé ayé tí èèyàn rí ìtẹ́lọ́rùn, tí èèyàn rí ojú rere, tí ó sì rí ìbùkún gbà. Ayọ̀ yìí ó lè jẹ́ ayọ̀ tó ti inú ọkàn èèyàn wá fúnra rẹ̀ nípasẹ̀ Jésù Kristi, tàbí ayọ̀ èyí tí èèyàn rí nínú iṣẹ́ rẹ̀ tàbí ìpèrè ojoojúmọ́, tàbí kí èèyàn ó bá ẹlòmíràn yọ̀. Nípa eré ìje tí a ń sọ nípa rẹ̀ yìí, a gbọ́dọ̀ mọ̀ yí pé àwa nìkan kọ́ là ń sá eré ìje yẹn. Jésù Olúwa ó wà pẹ̀lú wa. A gbọ́dọ̀ sáápa wípé a sá eré yẹn parí kí a sì ṣe àṣeyọrí. A ò gbọ́dọ̀ kùnà, a ò sì gbọ́dọ̀ kúrò nínú eré ìje náà. Orí ọ̀fẹ́ a ò fi ní kùnà Olúwa yóò fi fún wa. Nígbà táwọn sá eré ìje yìí, a gbọ́dọ̀ yàgò fún àwọn nǹkan tó lè mú wa kọsẹ̀, àwọn nǹkan tí ayé èyí tó lè mú wa kọsẹ̀. A gbọ́dọ̀ máa wo ìhín tàbí ọ̀hún, a gbọ́dọ̀ máa wo ìyìn àwọn ènìyàn. Àwọn tí wọ́n sọ pé ọ̀sánà lónìí, wọ́n lè sọ pé kàn máa àgbélébùú lọ́la. Eléyìí nìkan kọ́, a gbọ́dọ̀ rí dájú pé a gbọ́dọ̀ gba ẹ̀tàn ọ̀tá láti borí wa. A gbọ́dọ̀ gba Sátánì láàyè láti já wa kulẹ̀. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé wa láti ba eré ìje èyí tí à ń sá jẹ́. Tí a ó bá sá eré ìje yìí, tí a ó sì ṣe àṣeyọrí, tá a ó gba ayọ̀, tá a ó sì gba adé, a gbọ́dọ̀ sá pẹ̀lú inú kan, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ẹ̀mí kan ti Kristi. A gbọ́dọ̀ sá ní èyí tó ní ìdí pàtàkì. A gbọ́dọ̀ ní ìdí tàbí sáré eré ìje yẹn. Bẹ́ẹ̀ ni a sì gbọ́dọ̀ sá eré ìje yẹn pẹ̀lú sùúrù. Mò ń gbàdúrà fún ẹnìkan lónìí pé bí o ti bẹ̀rẹ̀ eré ìje, Olúwa yóò mú ọ parí láyọ̀ ní orúkọ Olúwa. Ìwọ ò ní kú sọ́nà bí èéfín. Nínú ìdáwọ́lé rẹ wàá ṣe àṣeyọrí, lẹ́nu iṣẹ́ rẹ wàá ṣe àṣeyọrí, nínú ìrìn àjò rẹ wàá ṣe àṣeyọrí. Láti àkókò yìí lọ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè, ò ní rí ogun ìjákulẹ̀, ogun ẹ̀yìn kò ní jà ọ́. Ìrànlọ́wọ́ látòkè wá yóò jẹ́ ìpín rẹ. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ò ní ṣàìsàn, ò ní rógun ìdágúnlẹ̀, ò sì ní rí ìdààmú tí yóò borí ọkàn rẹ. Wàá ṣe àṣeyọrí ní ọ̀nà rẹ gbogbo ní orúkọ náà ti Jésù Kristi Olúwa wa. Àmín. Tẹríba, jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa. Gba ọpẹ́ wa. A béèrè fún orí ọ̀fẹ́ àti agbára rẹ, tá a fi súré náà yọrí láyọ̀ àti àlàáfíà, tá a fi gba ayọ̀ àti èrè lórúkọ Jésù. Fi orí ọ̀fẹ́ rẹ fún wa bí a ti ń súré ìje yìí. Olúwa má jẹ́ a kùnà, Olúwa má jẹ́ a kọsẹ̀, Olúwa má jẹ́ ká ṣìṣe,
agbára rẹ jẹ́ kó gbé wa ró, oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó tó fún wa, fún gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Ní gbogbo ọ̀nà ẹ ó sì àṣeyọrí, ayọ̀ àti èrè yóò sì jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni yóò rí, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Apata to